Oluwa ku ise o eh Oluwa ku ise o a Igi kan wi osubu moro buro rekete o Oluwa ku ise ni Oluwa ku ise Oluwa ku ise lori gbogbo wa parapata laiku enikan ogo ni fun Eledumare eyin temi e ku dede iwoye ede ku bi ojo se ri o gege bi e se nwo lori ju amohunmaworan mi ni ori eto wa eto lede kiti leni a awon ololufe wa pataki un le nwo wonyi o iya olori ati olori Naomi awon ni won wa ninu ara nla tonda ara ninu bi yi ri bi won se mura imura won o dara o si rewa o si wuni won rerin muse ko si awon eniyan leleyi o ko si kan ti won wo si ara ti oni yi ti o ye won gbogbo won patapata ni won rewa ti won de si se wo lomo ti won de se mu lo si ode ti won se mu yangan be ni o eyin temi lai fa atotorun idi ti mo fi wa ni ibi bayi pelu won leni olori Naomi ati iya olori Naomi awon leleyi o won wa ni ayo ati alafia won wa ni inu idunu ko si kan to se won o ni ayo ati alafia ni olori Naomi wa o de si nse bo se nse omo luwa bi re lo won de ni wipe ki emi ayaba taiwo ki ma ba won ki yin laiku eni kokan o wipe eku ojo meta o ede ku bi oju ojo seri ni ede wa lekiti o pe eyan run gbe sonu ke se bi omo iya olori ni ki ma ki gbogbo eyin ololufe otito dara dara gbogbo eyin abiyamo aye pe e jere omo o iku oni pomo yin o gbogbo yin patapata laiku eni kokan le ma jere omo olori Naomi na tun ni ki ma ba un kiyin wipe gbogbo yin patapata eyin ololufe otito ise eyin oni dibaje o gbogbo nkan ti e ba nfe ti e fe dowole ninu odun yi ko to pari ni Olorun ma se fun yin o pe iku oni pa enikankan lara wa arun ni pa enikankan lara wa o e jowo eyin temi ololufe otito emi ololufe yin ni ayaba taiwo adebayo omo ekitikete emi egire orila ke oba omo omo ta se bi emi elegire amura o emi ni ojise na o e jowo e ba mi ki olori Naomi ati iya olori Naomi ni comment section wipe alafia ni awa ololufe re wa laiku eni kokan o pe alafia ni gbogbo yin wa bi awon na se wa o wi pe won ku ojo meta o laipe laijina e tun ma ma ri olori wa nisin yi ni orisirisi ara to nda abe ri won won re ni muse awon elerin eye awon omo amolewa elewa ton fin toro ewa omo ton fin toro omo ni olori Naomi o iya ton fin toro iya ni ya olori Naomi gbogbo wa patapata la ma jire omo wa o iyan okun iyan ora o omo de ti disin o a de aje kan ra o opade ipoja elemurin arira aye gbe sibire omo lo sekiti o.